ẹ bá ń kó lórí Àtinúkẹ́ kó kú ọdún ẹ bá ń káyẹ ọba kó kú àṣeyẹ ìgbà ọdún kan ní láyé. Àtinúkẹ́ bọ́mọ aráyé ń ṣe rí yọ lọ́dọọdún ìyá tó bí yọ ò ní fojú sunkún ẹ̀ bàbá tó bí yọ sáyé ò ní gbé ọ sìn. ẹ máa bá ń káyẹ ọba aráyé ẹ bá ń kó lórí Àtinúkẹ́ gbókú yèdù Àtinúkẹ́ ìbànújẹ́ ó kéré ó tóbi oníkan orí bọ́mọ aráyé ṣe ń rí ọ àìní rí ọmọ oníkọ̀gùn sọ́dọ̀ rẹ̀ ayé ọba Ọláyínká bí birthday to you ìgbà ọdún kan ni òkúkú ní fọdún eléyìí ṣàṣemọ nílé ayé orí ìyá tó bí ọlọ́mọ lónìí mẹ́kẹ́ sí ọ ó ló ti sọdún èyí náà ó ṣe tẹ̀mí sí ọmọ gíwá ò bá jẹ́ nílé bàbá tó bí ọlọ́mọ ó kárí ọmọ mẹ́túsá ó bá rí ìmọ̀gànà ṣùgbà òkúkú máa pẹ́ máa bulẹ̀ sówó nìyàn arógún wá dìdí pẹ̀lú ẹjẹ́ ńlẹ́lẹ́yẹ ẹyẹ tó bí ọlọ́mọ ilé ọmọ ìtòkú mẹ́rẹ́kẹ́ ọjà ọmọ àfilẹ́kọ̀ọ́gùn ọmọ àfàlẹ́kẹ́rù jọjọ ogun oníjàjàjàjàjàjàjàjà kọ́délẹ̀ tó kúnlẹ̀ yeye tó bí ọlọ́mọ. olórí Àtinúkẹ́ mẹ́bí wọn ni mò ń ké sí lọ́wọ́ ó kárí ọmọ wọn lẹ́gbàá lákè ọmọ ẹgbẹ́ mẹ́lísà bí ọmọ gbogbo ẹ̀kàlà ọmọ òròpagi ọmọ òròpọ̀pẹ̀ àmọ́ tó bá sòpè sílé ńlọrọ̀ lè pa ọmọ wọ́mú lọ̀rọ̀ ńké. ilé ọmọ ẹgbẹ́ mọ̀lísà bí ọmọ gbòǹgbò àkàlà olórí Àtinúkẹ́ mo ló ti sọdún èyí náà oníkóríjẹ́ òpẹ́ láyé ayé ọmọ kúkú ti sọdún èyí náà mo ló ṣe tẹ̀mí sí i.